from mentioning Wumi's name. They were pampering Wumi, okay? They pampered Wumi, okay? And the rest of the people in the house. And the reason why they were pampering the rest of the people in the house was not because they loved them. It wasn't because they were shielding. It wasn't because they maybe they have their love at heart, or because they just love them. No, it's not because of that. It was because of that boy. It was because of the son of Wumi. That was the reason why these people, why they went away with the buying of Mohbad. Wumi has, she has moved on. She doesn't care. She went away with the pie of Mohbad because of the son she was carrying, because of that boy in her hand. It wasn't even because of her. It was not because of her. Okay? Under normal circumstances, assuming the person she gave birth to, assuming the owner of that boy in her hand is not a prominent person in that Lagos, she wouldn't have gone just like that. They would have done the normal thing. They would have done the necessary investigation that they were supposed to do. But because of that boy, it was the interest of that boy that made them to let Wumi go, to let others go. Okay? It wasn't even because of Wumi. Okay? Because Wumi is Mr. Nobody. Wumi is Mrs. Nobody. She has no say in Lagos. Her father is just an ordinary Ankara wearer. Okay? So, and her mother is a nobody in Lagos. Okay? So, she knows nobody. But because of that son in her hand, because of that boy she's carrying, and because she was an Uber carrier of powder to some socialites in Lagos. You see, that was the reason why they favored her like that. Okay? So, what I'm trying to say right now is that, see, because of that, because they tried to favor her, all right, let me continue. Sorry for that. So because they favor that, that's why the criminal aspects of justice for Mohbad was not attended to. Don't just let us deceive ourselves. Okay? Don't let us deceive ourselves. The criminal aspects was not attended to. They don't even want to attend to it. They just don't want to. In fact, they want everybody to keep quiet. They want everybody not to talk about it. Okay? You can see look at the case of this boy. Just because they want to prove the case of Destiny, the Lagos State, or let me Ogun State, the Ogun State Police Command, they are trying to, do as if they are proactive, as if they are hardworking, as if they are active, as if they are working. Look at the way they quickly dive into the matter of Destiny, and they were saying that they were going to arrest a suspect, that they have arrested the suspect. What is our own business with that? Okay? It is not our own business. Because the pie of this Destiny that they are talking about was from the parents. As in, it was from their own negligence. Okay? Their own negligence. They could not take that boy to the hospital. Instead, they asked him to go to the Babalawo. They took him to Babalawo. Can Babalawo examine every part of the body? Can Babalawo do what he's supposed to do? Anyway, that is their own business. So I'm less concerned. Okay? Please help me to, people are not tapping. Hey, Jeba me tap. Please help me to power tap.
please help me to power tap láti nǹkan kò tẹ̀ wọ́ 1,000 kí ló dé ẹ bá please help me to power tap. Facebook welcome. Facebook gan kíní mi ti less lórí Facebook. I don't even have that I don't have that something again on. I don't have the views again on Facebook. But kò sí problem. All will be well. All will be well. All will be well. Ẹ jọ̀ọ́ ẹ bá mi power tap on Facebook, on TikTok, please ẹ jọ̀ọ́ ẹ bá mi tap. Lórí Facebook mi tẹ̀ kí n mọ̀ bóyá wọ́n tap. Mi tẹ̀ kí n mọ̀ bóyá wọ́n bá mi send love and like. Èèyàn mẹ́ta, èèyàn méjì péré ló wà ńbẹ̀. So no problem, we move. We move, alright? So ẹ jọ̀ọ́ ẹ bá mi power tap, ẹ jọ̀ọ́ please help me to power tap. Mo ti rí likes. Thank you on Facebook. Mo ti rí likes. Amaka Mayor, good evening. How are you doing? Thank you. So what I'm saying is that, Sherry criminal case of Mohbad. Ẹ lọ gbójú kúrò ńbẹ̀. They are not doing anything to it. They are not doing anything to it. Nothing, kò sí nǹkan kan tí wọ́n ṣe. There's nothing like criminal case Mohbad. All right? There's nothing like that. There's nothing like that. They don't even want you to go there. There's nothing like criminal case Mohbad. Okay? So that is why the father of Mohbad says DNA. This is how you can get consistent. Sorry. That was the reason why the father of Mohbad insisted on this DNA. You see, DNA might be the cause of Wunmi angrily buying Mohbad, because she said it in her word. She said it. She said the way Lifrosh career gone down, you too will go down. So she did not even allow the career to go down. She kúkú pie the boy. She kúkú pie the boy. So she did not even say that the ẹ̀dá mi lóògùn nù, màá fọ́ lẹ́yìn. No, not only ẹyin o. She kúkú kill the hen ni, that you will not hatch any egg again. Yes, and Shito has destroyed the criminal aspect of Mohbad case. And honestly, so we shouldn't be looking forward to seeing or to hearing from the criminal case of Mohbad. Ẹ lọ gbàgbé, and Shito has destroyed everything. He has destroyed everything. He has destroyed everything. So bó ṣe wà yẹn, it is only this DNA. Òun ni bàbá yẹn tó ṣì ń wò. It is only this DNA, and this DNA must be thoroughly checked. It must be thoroughly checked and properly done. If not, àti DNA o, àti criminal whatever o, ẹ lọ gbàgbé. Ẹ ti understand? Àti DNA o, àti criminal case o, you should just go and forget it. Because there's nothing, kò sí pé after this DNA tí ìjọba tó bá ti bàjẹ́, if the government destroyed this DNA, that is the end. I'm telling you, because of what this government are doing, they are not ready to do jack shit. I'm telling you. Because on a good day, was it supposed to happen like this? No. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Kò yẹ kó rí bẹ́ẹ̀ at all. Why tán ṣe wá ṣe bẹ́ẹ̀? The reason is not far-fetched. The reason was because they don't brẹ̀kẹ̀tẹ̀ lẹ́yìn ṣì. Ṣẹ́yìn ò mọ̀ pé brẹ̀kẹ̀tẹ̀ gan, let me tell you, brẹ̀kẹ̀tẹ̀, I don't know, but with the last update of brẹ̀kẹ̀tẹ̀ gan, I don't think he's ready. Ṣebí he sent Baba Mohbad to IGP, ṣé IGP ni?
IGP was not there. Gbogbo ẹ̀ kàn ṣe yánmayànmá. Let me tell you, kò sí nǹkan tí Brekete máa ṣe. Ẹ má jẹ́ n tàn yín. Kò sí nǹkan tí Brekete máa ṣe. The only thing tí Brekete máa ṣe, the last thing, kò sí update from Sand-Shittu, kò sí. Ṣẹ́yìn tí ẹ gbọ́ kó gbin látijọ́ ẹ̀. Ṣé ẹ gbọ́ kó gbin? Ṣé ẹ gbọ́ kó gbin? Ṣẹ́yìn gbọ́ kó gbin? Sand-Shittu ò gbin látijọ́ ẹ̀. The last update tó ti gbé síta ó ní fake we are going to arrest Prime Boy, àwọn Wunmi kìnnìkan yẹn, and it's fake ni. Ṣé bá pariwo ń gbà yẹn náà pé fake ni Sand-Shittu tó gbé síta ń gbà yẹn? A pariwo náà, a pariwo. Àtìgbà yẹn ẹjọ́ kí ló tún sọ látìgbà yẹn o? Ṣé ẹ gbọ́ kó gbin látìgbà yẹn? Sand-Shittu will not say anything. And Brekete is not ready to fight government. Yes, Brekete is not ready to fight the government for justice for Mohbad case. He is not ready to fight for the cause of justice for Mohbad, to lose what he has. Brekete is not ready to fight the government. Kò ready sẹ́. Brekete is not ready to fight the government. Mọ̀ pé kéèsì government ni justice for Mohbad ni. Justice for Mohbad, kéèsì government ni. Brekete is not ready. Ẹ má jẹ́ n tàn yín. It's not that maybe they spoil Brekete's mind. It's not because of that. But because he is not ready, kò fẹ́ ṣe wàhálà. Cause he's not ready to fight the government for J4M cause. He's not ready. Justice for Mohbad, case government ni. It is a government case. Kò dẹ̀ ready. Kò ready, I'm telling you. Torí wọ́n bá po nonsense. Wọ́n bá po nonsense. Tẹ́pẹ́ aráàlú gan ò ní mọ̀ pé torí J4M ni wọ́n ṣe bá ń pò. The only thing tó lè ṣe ni pé kó tún gbé síta, kó tún create awareness. Ṣé mọ̀ pé tó bá tún gbé ọ̀rọ̀ yẹn sórí, tó bá tún sọ̀rọ̀ àwọn èèyàn á tún rántí pé ṣé Mohbad case is still ongoing ni? Is the case still ongoing látijọ́ ìyá àkíní kan? That's it. That's the only thing he can use his platform to do for J4M. But bó fẹ́ ṣe nǹkan kan kò sí nǹkan tó máa ṣe. I'm telling you, J4M is government case. Government case ni. You understand? Case government ni. And this man is not ready. Ẹ wo Sand-Shittu. Ẹ wo orí burúkú tí Sand-Shittu ń ṣe. Look at what Sand-Shittu is doing. Look at what he's doing. Even Sand-Shittu that is a son cannot do anything. Public case ni, but the public is fighting with the government. I'm saying that the public, Sherry Mohbad case is government. It's like public is fighting with the government. That is what I mean. The public is like you are fighting with the government. Me, I'm fighting with the government. All the commenters are fighting with the government right now. Abi, Tani, who are we asking to give us justice? Who is going to do the case? Yes. Mohbad case is Tinubu, Elegushi versus Mohbad. Yes. Okay. So if I say Mohbad case is government case, that is it. That was what I meant. The public is public against the government. Okay? Public against the government.
Because it is this government that we have been calling all this right to come and give us justice. Abi? And they are not ready. So Mohbad case is government case. Okay? And these people that are trying to destroy it, they know. So many tools òun ló wà lọ́wọ́ government tó fi ń ba kéèsì yẹn jẹ́. They have, okay, let us ask o. They said nurse spending and the other guy, nurse and spending, àbí àwọn ni culprit. Where is the case? Spending and nurse, where are they today? Where are they today? That's why the nurse did not even answer you now. Nurse kò kàn nurse because ó mọ̀ pé game ni. He knows, because that nurse knows that you guys are just, the government are just calling her name to cover up. She knows. That's why you see her tó bá lọ sí court, tó bá lọ sí corona inquest lẹ́ni. Tomorrow morning, this girl will post that she's in the club. That means she's telling you guys that ṣé mo tiẹ̀ rí yín ṣá? Ṣé mo tiẹ̀ rán yín ṣá? Ṣé mo tiẹ̀ gbọ́ nǹkan tẹ́ ń sọ ṣá? That's the message she's passing. Tomorrow morning, she will go to club and she will post it. She's telling us that mi ò rán yín, you are just using me as a cover-up. Kò dẹ̀ sí problem. And she has collected her money. She has collected her money. Abi? Oh, the girl that we saw the very first time that we saw how she looks. All of a sudden, she changed. Everything changed. Ó ti di big girls. Ó ti di gbogbo big girls. Seko. Tó ti ń lọ club. And where is the mother today? Even when she was pronounced the culprit, did the mother say anything? Because ó mọ̀ pé you are just catching fun. Ó dẹ̀ ti gbowó. So she doesn't care. If you like, máa porúkọ ọmọ láti bí débẹ̀ yìí. Her passport is with her. She has everything with her. Nothing was seized from her. Nothing. Even ẹ̀wọ̀n tó rán lọ gan, she has been compensated. And for her name that they will be shouting wípé nọ́ọ̀sì ni o, a máa tì mọ́lé, she has been compensated. So she has nothing to lose. So where is that judgment now? Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Ṣé ti rí? So Mohbad case is versus the government, public and the government. Ṣé rí bí gbogbo ẹ ṣe silent yìí, that they are not even saying anything again. They want it to be buried like that. Even if they have their way, you see this DNA, they want to bury it. If they have their way. Please help me to power tap. Ẹ jọ̀ọ́ bá mi tap. Please help me to tap. So they want it buried. You cannot read comments. Me, I'm reading comments. Kí ló ṣẹlẹ̀? I'm reading your own comments. Can't you read others? People are not commenting. That's why. People are not commenting. No, what I'm saying, Madam Adedoyin, it seems you are not understanding me. I said, if the government have their way, even this DNA, good evening, Shewakpa. I said, good evening. I said, if the government have their way, even this DNA that we are clamoring about, that we are calling for, if the government have their way, they want to bury it.
That is what I'm saying. I'm not saying that they should bury Mohbad. I said, if the government have their way, they would like, their wish is to bury the DNA case. Let everything just be as it is right now. Right now, there's no breaking news, no this thing, nothing is new. No updates. Sure, you understand? Everything is quiet. Kò sí anything more. So gbogbo wa ń sìn, we are now expecting February 2nd. Ẹja bet it. Let's bet it. Then February 2nd, wọ́n máa tún shift ẹ̀. Wọ́n á tún shift ẹ̀. Ẹja kọ sílẹ̀. Tí wọ́n bá shift ẹ̀, díẹ̀ ló máa kù. Tí wọ́n bá shift date yẹn, tí wọ́n bá tún postpone, kí náà ti máa ń pè náà? Kí náà ti máa ń pè kíní wọn yẹn ní court yẹn náà? Postponement, adjourn. Tí wọ́n bá tún adjourn ẹ̀, díẹ̀ ló máa kù. Ẹ máa wò ó. That February, ẹ máa wò bọ́n ṣe máa ṣe sórí burúkú. Bọ́n ṣe máa ṣe sórí burúkú títí tá a máa tún wọ December ní, but lágbára Kristi, justice for Mohbad yìí kó tètè kúrò nílẹ̀ títí di December. Títí di mid of this year sef. Ẹ ti understand? So that everybody can move on. Thank you, ẹ ṣé. So that everybody can move on. And I pray pé kí ọmọ yẹn kó rí justice. Because it is not something tó dáa tọ́mọ yẹn ò bá rí justice. But because the government knows the fire of Mohbad, that was the reason why I laugh. I laughed when this Yomi, that was the reason I laughed when I saw Yomi's update. That kí ló ń ṣe bọ̀bọ̀ ẹ̀? What is wrong with this guy? Does it mean that ó kàn ṣàfẹ́ máa kọ nǹkan? Then you should go and work in the office. That way you like to write. Go and look for an office to work. I laughed in Swahili because gbogbo nǹkan tó kọ yẹn nonsense ni. Wọ́n máa trash ẹ ni. Nonsense ni. All what he wrote. Oníkan arrest Wùmí. Níbo ló ti fẹ́ arrest Wùmí? Ṣé ìwọ ni wàá tó sọ fún un láti 2023 pé kán arrest Wùmí? Àbí? No. Ṣé Yomi ló ṣẹ̀ṣẹ̀ máa wá dìde ní 2026 wípé kí wọ́n arrest Wùmí? Ọ̀rọ̀ 2023 tá a ti pariwo. So Yomi ló ẹ̀ṣẹ̀ máa wá dìde ń sìn from nowhere that we now write that they should arrest Wùmí and they should arrest Baba Mohbad. And these people that you are writing, these people you are writing to, ẹ ṣé máa mọ bọ́tà mi ìtẹ́kùjọ́ mẹ́ta mà. Do you want to tell me that they don't know what happened? That they don't know that Baba Mohbad was not there? You want to tell me it is now you from your bitter heart, ẹ ṣé mà, from your bitter heart, you are now writing to the police. These people will just be laughing at you. They will just be making jest of you because you are not making sense. You are not making any sense. How can you in 2026? So you want to tell us that it is now you that knows how to write? That you are now saying, me and my legal team. Who are your legal team, Yomi? Who are these legal team that we don't know? Ṣé Expander àti Easy àbí what's the name of this guy tó máa ń sọ̀rọ̀ bí ẹni tí ẹyin fọ́mọ́ nínú yìí? No, who are your legal team? Ẹ ṣé mà, I don't understand. That me and
me and my legal team, are you okay? Are you okay? Or you think by you writing me and my legal team, so they're going to welcome this your stupidity in the police station? Eshema, you think they're going to welcome it? Show Yahweh, show Majini boy. Show Majini, this is 2026. Everybody to move on, Yomi. Get yourself informed. Get yourself busy. This is nonsense. Nonsense ló ń ṣe yẹn. Odidi sand òun ni bàbá Mohbad gbà. Tó rọra slip out of the case. Ó rọra excuse ara ẹ̀ out of the criminal case. No criminal case, no any case from St. Shitu again. So who are those your legal team that you are referring to? Yomi, sórí ẹ̀ gbalẹ̀ ni. Honestly, I said I don't even want to talk about this guy. I said I don't want to talk about his shenanigans, about the letter he wrote. But kíní yẹn ò tẹ̀ kò tẹ̀ jẹ́ kí n má, I don't know that thing, I don't know. Kò jẹ́ kí n lè má sọ̀rọ̀ ẹ̀, as in I cannot just do without talking about it. Because I tried not to even talk about it. Because I know it is nonsense. I know it is going to be trashed. What is all this gossip? What is this? Everybody to move on, Yomi. Everybody, most people in Nigeria today, they are boss of themselves. Everybody ló ti wáṣẹ́ fún rẹ̀ lórí cyberspace yìí, lórí internet. Everybody. Come and see people living large right now in Nigeria. Àwọn tán fẹ́ move. They are living large, getting money. They are getting more cool cash náà gbà lórí internet. Yomi, you are still bent on ripping people of their sweat on justice for Mohbad. How do you feel tó bá rí when you are seeing your mates tí wọ́n ṣe kinní kan kí tẹ̀ normal láwọn ṣe ní cinema hall yẹn tó máa ṣe fíìmù, tá máa polówó, tá máa ní pé káwọn èèyàn wá wo fíìmù? How do you feel when you see them, when you see your mates? Because premier ẹ ṣe jàre, premier, because èmi àti mo ṣì wà ní school tẹ́ pé competition mo máa ń ṣe ní class, mo máa ń ṣe competition. Ẹ wò one day mo máa wá fi result mi primary 1, 2, 3, 4 títí dé primary 6. I will come and show it. Mo kàn máa cover àwọn nǹkan àwọn orúkọ, I cover. Ẹ rí result mi. Mo máa ń ṣe competition ní class. Èmi mo máa ń fẹ́ gba first. Èmi mo máa ń gba first. I will show you. I don't lie. Mi ò parọ́. Èmi mo máa ń gba first. Tó bá gba first, tí wọ́n bá wá lọ gba first nígbà next time, ó wá lọ gba first yìí, màá máa ké ni. Màá máa sunkún ni because mi gbọ́dọ̀ gba second lọlé. Tí mo bá ti gba second, third, mo máa gba second, third bọ̀, mo máa sunkún gan ni. A ní set yẹn tájọ máa ṣe competition yẹn láàrin ara wa. Mi ò ní gbà sẹ́. Ìyẹn náà ò ní gbà. Eléyìí náà ò ní gbà. Kì í gbà. Irú competition tí máa ṣe nìyẹn. Àwọn ẹgbẹ́ mi, a máa wò wọ́n pé àníṣe mi nígbà. Okay, o gbà lẹ́ni, okay. Next one báyìí o tó bẹ́ẹ̀. Nǹkan tí máa ṣe nìyẹn. Báwo lo ṣe máa rí àwọn ẹgbẹ́ ẹ tó bá ń ṣe oríire nídìí iṣẹ́ yín, and that iṣẹ́ yẹn ìwọ máa fi proud ni pé ìwọ o, pé kinní kan ni ẹ o, kíta ẹni náà, I'm a celebrity. Honestly, General Vengeance, I'm telling you, ní Oriel Girls Primary School,
mo máa cover bí òkè result yẹn máa fi school yẹn máa fi hàn yín. I will show you the school. Even when I moved from Èbúté Mẹ́ta, when my brother moved, because I stayed with my brother, wọ́n marry bọ́n ṣe marry báyìí, èmi ni wọ́n mú dání tán mú lọ sẹ́kọ̀ọ́. Báyìí mo kéré. À ń gbé l'Èbúté Mẹ́ta ní Vaughan Street. So bàtà kúrò l'Èbúté Mẹ́ta ta lọ sí Festac. Mo tún lọ sí 2nd Avenue Primary School ní 23 Road. Mo máa jẹ́ kẹ́ rí orúkọ school yẹn, mo máa cover bí kíní. I will let you see. Ọjọ́ kan I will let you see. Màá gbé wá. I will bring it here. I will show it. I will show it. Mo bá screenshot ẹ̀yin ò kàn mí. Ẹ bá screenshot, I don't care. But màá kàn cover bí òkè yẹn. I will show you. Ẹ rí first, second, third, first, second, third, kíní kan. Because wọ́n máa nà mí. Ẹ̀gbọ́n mi brother mi máa nà mí. Wọ́n máa nà mí ni mo máa kébọ̀ tí bá ti ṣígé bá ti wọlé báyìí, bá ti ṣígé tí mo ti wọlé báyìí. Tí bá ti gba first, mo máa rẹ́rìn wọlé, wá ti mọ̀. But tí bá ti gba second, third, inú mi máa bàjẹ́. Tí brother bá ti ríṣẹ́ dé, ìlùkulù náà máa ń nà mí. Wọ́n máa ń nà mí gan. So ẹ̀rù máa ń bà mí gan pé irọ́ o. Ẹ ti understand, because wọ́n máa ń ra everything fún mi. Ìgbà la máa wọ look, wọ́n ra look àti white socks. Tí máa ti ń lọ school, but wọ́n máa ń fine gan because aṣọ school wa was white gown. Àwa la kọ́kọ́ open building 2nd Avenue Primary School yẹn. Àwa à ń kọ́kọ́ lo old school, wọ́n kọ́ new school. Àwa la kọ́kọ́ look àti ṣàbà. Yes. So àwa la kọ́kọ́ open new school yẹn. So àwa wọ white yẹn. Tí máa ń lọ school báyìí, inú mi máa ń dùn ni. Brother mi dẹ̀ máa ń ra list of book wa, wọ́n máa ra gbogbo ẹ̀tàn pátá. Wọ́n ra everything. So wọ́n wá sọ fún tó máa ti wá fẹ́ kó ìwé yẹn fún, wọ́n wá fẹ́ kó everything fún wọn ní pé wò sórí gbogbo nǹkan ẹni mo ti rà fún ẹ o. Lọ wo list of book nǹkan tí tí ò bá sí bí wá sọ fún mi. Gbogbo ẹ̀ náà máa rà. Wọ́n ra socks, ra kíní, kítò. Wọ́n á tún ra ìgbà tí mo tún lo kítò. Aṣáà lo gbogbo ẹ̀. Bàtà. Mo ń lo bàtà ní Oriel Girls Primary School. Mo ń lo bàtà gidi. Àwọn awọkáwọ. Ẹ mọ̀ pé etí yín máa lọ síbi awọkáwọ yìí sùn. Etí yín máa lọ síbẹ̀. So ká má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ṣó ti yé yín? Gen Z no bàtà. Yes, wọ́n mọ̀. Àwọn Gen Z ò mọ̀ bàtà. Ẹ ti understand? Nǹkan tí mò ń sọ ni wípé why tí Yomi tí ò ṣe máa emulate nǹkan gidi táwọn ọ̀rẹ́ ń ṣe, àwọn colleague, àwọn celebrity colleague ẹ̀. Why tí ò ṣe lè máa emulate? Yes. But ilẹ̀ ti ṣú o. Ilẹ̀ ti ṣú. Ẹ ti understand? Why tí Yomi ò ṣe lè máa emulate nǹkan gidi táwọn celebrity ń ṣe? Ṣé celebrity làwa ń bì ni? Ṣé kò tíì tó fún Yomi láti ká ẹ̀yìn ẹ̀ ni? Ṣé kò ì tó fún Yomi ni? Kí ni Yomi wá nínú justice? Ó pẹ́ tó ti dáràn. Honestly, ṣé àwa jọ celebrity ń bì ni? Yẹ̀yẹ́ Britty, honestly, ó tọ́. Tó bá fẹ́ sọ́nsìn, ó lè sọ pé àwa ń support Wunmi. We are supporting Wunmi because I asked the police to arrest Wunmi, so and they are saying that no, they are condemning it. Orí ẹ̀ ti burú ni. Orí ẹ̀ ti burú.
ṣé wọ́n sọ fún ẹ pé ọlọ́pàá lè arrest Wùmí ni? àwa táwa ti pariwo láti jọ́ ẹ̀ àwa yẹn là máriwo pa àbí? àbáwọn tó ti competition ṣé kí lorúkọ ẹ̀ Aries àárí sàn mọ́, ó ti disfarahàn, àgbúrò ẹ̀ mọ́, àárí ó ti disfarahàn. Exactly, ó ti destroy everything. Bọ̀bọ́ yẹn honestly ọ̀rọ̀ ẹ̀ ti sún mi o, ọ̀rọ̀ ẹ̀ ti sún mi. I mean, reason, you see the reason why I said ṣé àná àbí ìjẹta mo sọ wípé I don't want to talk about that nonsense that he put out. Ṣó ti yé yín? The reason is that we are going to be making him relevant on social media by talking about that nonsense. We are going to be making him relevant. Orúkọ ẹ̀ tún máa gbé orúkọ ẹ̀ síta. Ẹ̀yin wo Wùmí gbà yẹn, nígbà tá a sọ̀rọ̀ Wùmí rárá, Wùmí lọ sórí social media with a fake account. Ó lọ sọ pé Ọmọwùmí is pregnant. Ọmọwùmí is pregnant. Late Mohbad's wife and Mohbad widow is pregnant. Pé she has given birth. Òun ló gbé síta. Because ó fẹ́ ká máa sọ, ṣe dẹ̀ rí pé àsọ, ṣe rí pé àsọ. Because ó fẹ́ máa trend, ó tún fẹ́ fìyẹn trend. Iṣẹ́ wọn bọ́n ṣe ń ṣe nìyẹn. That is how they do. They cannot be independent. Wọ́n fẹ́ káwọn èèyàn gbé wọn síta. For what? You are not relevant. Wà relevant. Ẹ̀yin máa wo fíìmù tí Ìyábọ̀ Òjó sọ pé òun fẹ́ gbé sí yẹn. Ẹ máa wo fíìmù yẹn. Ẹ rí tó ẹ pé máa mọ́nítọ̀ kan dá because èmi ò kí ń wo fíìmù. Mi ń wo fíìmù bẹ́ẹ̀ ṣe rí mi. I don't watch film. Mi ń wo fíìmù. Ìgbà tí mo tẹ̀sí wá Nàìjíríà gan-an, ìgbà yẹn tá a máa wo fíìmù kìíní àwọn díìskì yẹn. I no dey watch am. Mi ò kí ń wo YouTube fíìmù. Mi ò kí ń wo fíìmù. I don't even know why. It will not sell. Kò ní tà. Èmi ò wo fíìmù. Mi tẹ̀ kí ń wo tẹlifíṣàn. Mi mọ bọ́lọ̀ ṣe dá mi. Mi ò wo tẹlifíṣàn. I no dey watch television. Mo máa ní tẹlifíṣàn bọ̀ ṣe àwọn ọmọdé. But for me mi ò kí ń wo tẹlifíṣàn. I don't know why. But nísìnyí tí social media tún ti dé sí níbo èmi tẹlifíṣàn. You be born again sí. No, kò ṣe ti born again o. Ṣèbá ní program lórí tẹlifíṣàn. No, it's not because of that. A ní program lórí tẹlifíṣàn. Èmi kan ní èmi. Ṣé born again wá ní pé kéèyàn má wo tẹlifíṣàn? Rárá o, no. Even the Deeper Life now, wọ́n ti wo tẹlifíṣàn. Àwọn Deeper Life náà kì í wò. Àwa máa wo tẹlifíṣàn. Irọ́ o. A ní program lórí tẹlifíṣàn. We have program lórí tẹlifíṣàn. A máa stream lórí tẹlifíṣàn. Olúwa Mercy. Ọjọ́ mẹ́ta báwo ni? Let's understand. So fíìmù tí Ìyábọ̀ Òjó lọ gbé ọmọ yẹn sí, ẹ máa wò ó náà. Àdàbí máa bí Ìyábọ̀ Òjó ní orí fíìmù yẹn. Àdàbí máa bí Ìyábọ̀ Òjó lórí fíìmù yẹn. Torí ìkà ni. Ìkà. Ó fẹ́ gbé ọmọ yẹn síta. Ó fẹ́ gbé sí limelight sẹ́ pé kó continue celebrity lifestyle yẹn. Wípé kọ́mọ yẹn continue celebrity lifestyle tó ti ń linger for. Ó ti pẹ́ tọ́mọ yẹn ti ń linger for celebrity. She wants to continue with that lifestyle because ó ti mọ̀ pé justice pé kò sí nǹkan kan. Pé wọ́n ti bàjẹ́. Ẹ ti understand? So dẹ̀ ti mọ̀ pé tí wọ́n bá ti ṣe DNA tó ń sìn, kò ní sí pé bóyá o fẹ́ máa ṣorí burúkú mọ́.
Olúwa Mercy, thank you. Kò ní sí pé o fẹ́ máa ṣorí burúkú mọ́. Ẹ ti understand? Ó yá lọ fix ẹ̀ sínú fíìmù so that celebrity lifestyle á lè continue ẹ̀. So that á lè continue ẹ̀, á lè sọ di celebrity. Because kò sẹ́ni tó fún ta ló fẹ́ máa ṣe ní celebrity. Who wants to make her a celebrity? Wọ́n máa lulẹ̀ o, wọ́n máa lulẹ̀. Ẹ pa ọmọ ọlọ́mọ tán, ẹ wá sọ Ìyábọ̀ Òjó wá sọ Wùmí ó fẹ́ sọ di celebrity. Wàá lulẹ̀, wọn ò ní pórúkọ ẹ because orúkọ ẹ ibi ni. Ibi lorúkọ ẹ. Àìmọye àwọn celebrity, àìmọye àwọn tó ń ṣe fíìmù tẹ́ pé wọn mọ̀. Àìmọye àwọn tí wọ́n ń ṣe fíìmù. Kí ló tó bọ́ṣọ ẹ látẹ̀ǹkan and your shoe? Ó mà lágbára o. Àìmọye àwọn tẹ́ pé wọ́n ń ṣe fíìmù tí wọ́n gbórúkọ wọn. Ó wá jẹ́ Wùmí ní Nàìjíríà. Wùmí ní Nàìjíríà. Everybody kàn dákẹ́ ni. Those people in Nigeria, wọ́n kàn dákẹ́ ni. It's not that they don't know what is going on. They know what is going on. Wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀. They just kept quiet. Wọ́n dẹ̀ máa show Ìyábọ̀ Òjó lórí fíìmù tó fi Wùmí sí yẹn. Ibẹ̀ ló ti máa mọ̀ pé Nigerians they don't forget things like that. Wọn kì í gbàgbé. Wọn ń gbàgbé nǹkan. Wọn kì í gbàgbé nǹkan. Nigerians will show you pepper. They will show you shege. Ìyábọ̀ Òjó, ìkà burúkú. Ìkà burúkú. Ìkà burúkú. Nemesis ó máa bí ẹ́. Nemesis ó máa bí ẹ́. Wàá máa sọ pé ẹ kàn máa kígbe. Ẹ máa kígbe, ẹ máa ké. Ẹ máa ké. Ó ga o. Ẹ máa ké. Ẹ máa ké. Àfi tí ò bá sí Ọlọ́run lókè nìkan ló kù. But níwọ̀n ìgbà tí Ọlọ́run bá ti wà lókè, Ìyábọ̀, ṣé o rí fíìmù tó fi Wùmí sí yẹn? Ó máa kùtà ni. Ó máa kùtà ni. Ó máa kùtà ni. Ẹnìkan ò kí ń jẹ́ àwàdé. I'm telling you. Ẹnìkan ò kí ń jẹ́ àwàdé. Àyàfi tí Wùmí ò bá mọ̀ nípa ikú Mohbad. But tí Wùmí bá mọ̀ nípa ikú Mohbad, ṣé o rí fíìmù yẹn? Ó máa kùtà. Torí ìkà yẹn. Ọlọ́run máa dá fún ẹ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ. Ọlọ́run ó máa dá fún ẹ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ. Ìkà burúkú. Everybody will move on. Everybody will move on. Bàbá Mohbad ní tó bá ti ṣe kínní ní February 3rd. Ní tó bá ti ṣe DNA, báwọn máa sin Mohbad. So, let it be as in kàn sin Mohbad. Àbí? Mohbad ṣàlè wà ń bẹ̀ yẹn for life. Tó bá ti ṣe DNA, tó bá ti tẹ́ wọn lọ́rùn, because now tó bá tẹ́ wọn, tó bá sọ pé àwọn wà satisfied, all well and good. Tó bá láwọn wà satisfied, all well and good. So kí lèèyàn fẹ́ ṣe? Because ẹni tó ní kí àwọn náà sọ pé Sound Shittu ó tẹ́ wọn lọ́rùn. Wọ́n ní Sound Shittu tẹ́ wọn lọ́rùn. Etiquette. So àwọn tó sọ pé Sound Shittu tẹ́ wọn lọ́rùn nígbà tá à ń pariwo. Tó bá ti ṣe kínní, tó bá ti ṣe kí náà ti ń pè DNA. Tó bá lójú tẹ́ wọn lọ́rùn, ẹjọ́ kí lèèyàn fẹ́ ṣe? Kò sí. Ó tẹ́ wọn lọ́rùn náà nìyẹn. Etiquette. So kán dẹ̀ sin Mohbad ló kù because wọ́n ní tó bá ti ṣe DNA pé àwọn máa sin Mohbad. Àbí? So tèmi ni pé I will not abuse Baba Mohbad. That is me. I won't.
because kò ń ṣe bàbá Mohbad náà invite mi sí bíbá tábà sọ pé nígbà tí Mohbad kú o wọ́n wá invite mi o wọ́n wá sọ fún mi wípé kìíní kan wá promise mi ní heaven and earth wípé àwọn máa make sure pé àti tí Mohbad bá get justice àwọn máa fara ya àwọn máa ṣe gbá àwọn máa sùkè dilẹ̀. He didn't invite me, he didn't tell me that. So nǹkan tó bá sọ pé DNA tán ṣe yẹn o ó ti tẹ́ àwọn lọ́rùn fine, tó bá ní kò tẹ́ àwọn lọ́rùn fine, a tún máa bá wọn fẹnu sí lọ. So that is it. You understand? That is it. Wọ́n máa ní kẹ́ ẹ kọ́lẹ̀ mà happy birthday ma, happy birthday in arrears ma, ẹ má bínú mi tètè rí ẹ jẹ́ wá. That is just it. So gbogbo àwọn tó kàn ń bú bàbá Mohbad yẹn kò ń ṣẹjọ́ bàbá Mohbad because tí gọ́ọ̀mẹ̀ntì ò bá ní ọwọ́ nínú ẹ̀, tí gọ́ọ̀mẹ̀ntì ò bá ní ọwọ́ nínú justice Mohbad yìí àzìpé tí wọn ò bá bàjẹ́, tí wọ́n bá ṣe normally bàbá Mohbad, who is bàbá Mohbad tó máa bà justice jẹ́? Àwọn olórí burúkú, àwọn Làtí àti gbogbo wọn tán kàn sọ pé bàbá Mohbad bà justice jẹ́ yìí, olórí burúkú ni wọ́n. Olórí burúkú ni wọ́n. Yeah, it pains but ẹ tún wá wò ẹ wá wò ṣe rí if at all gan it pains ṣó ti yín but if at all tí wọ́n bá sùn gbogbo àwọn tán ní kán sùn yẹn tí bàbá bá sùn tán dẹ̀ tán fọwọ́ sí ṣe fi ipò ó máa come fruitful, ṣe rò pé ó máa wà fruitful, ṣe rò pé ó máa wà fruitful, ṣe rò pé wọ́n máa jẹ́ kó wà fruitful. Aláwọn gọ́ọ̀mẹ̀ntì gbogbo nǹkan tẹ́ máa ṣe tí public á ṣe tá a fi jẹ́ kí Mohbad rí justice wọ́n máa tẹ̀rí. Wọ́n á tẹ̀rí. Ẹ understand? Wọ́n máa tẹ̀rí. Tí bàbá Mohbad bá fi ọwọ́ sí sún ìyẹn nígbà yẹn wọn ò ní jẹ́ kó wà successful. Wọ́n á tẹ̀rí. Ẹ ti understand? Wọn ò ní jó wà successful. But bàbá Mohbad ń bẹ̀rù, òun náà tún ń bẹ̀rù. Ẹ mọ nǹkan tó tún kì í ṣe pé bóyá mo bá wọn sọ o àbí bóyá wọ́n bá mi sọ o because ó yẹ ká tún máa rò ó yẹ ká ro nǹkan síwájú ká ro nǹkan sẹ́yìn. Ṣé ẹ mọ̀ pé nígbà tán ní pé kán sùn tí olórí burúkú Sam Shittu tí ò mọṣẹ́ àgbàlagbà kan tó kó sí garawa tó lọ jíṣẹ́ ẹgbẹ́ ẹ̀wò nínú kíláàsì tẹ́ pé ó máa ń na òun kíláàsì tí ò mọṣẹ́. Èmi ò mọ kí odidi Sam Nàìjíríà kó má mọṣẹ́ tó ṣe lọ ti bàbá Mohbad pé kí bàbá Mohbad kó lọ sùn àwọn ọlọ́pàá. Ṣó ti yín? So ṣe rí sùn tí bàbá Mohbad lọ sùn kí wọ́n pa àwọn ọlọ́pàá yẹn ṣèbẹ̀ rántí àwọn ọlọ́pàá yẹn àbí àwọn ọlọ́pàá DPP àbí DPP okay. DPP tí bàbá Mohbad lọ sùn yẹn tí ò favour bàbá Mohbad yẹn táwọn yẹn wá sọ pé kò yẹ kí bàbá Mohbad sùn DPP òun ni ò ṣe jẹ́ kí ó wà lára nǹkan tó tún fi jẹ́ kí bàbá Mohbad fọwọ́ sí pé kó sùn àwọn gbogbo àwọn tán ní kan sùn yẹn. Ẹ ti understand? Ó tún kún kan tó fi jẹ́ kí bàbá Mohbad sùn àwọn tán ní kan sùn yẹn because àwọn DPP tí bàbá Mohbad sùn tí ò favour bàbá Mohbad táwọn èèyàn tún wá ń condemn bàbá Mohbad lórí DPP yẹn ó tún wà lára nǹkan tí bàbá Mohbad tó ṣe ń bẹ̀rù. Ẹ ti understand? So bó ti ṣe rí nìyẹn. But ìwọ olè ọ̀lẹ tó lè ṣiṣẹ́
tí kò síbòmíì tó lè ronú sí, tó ti lè rí owó. Kí ló dé? Yomi, ó kó fóònù dání. Fóònù tó lọ rà fáwọn ọlọ́pàá ní last year, ó mà ṣe kó fóònù yẹn dání. Fóònù yẹn ló máa fi ń ṣorí burúkú. Fóònù yẹn tó máa kó dání ló máa ṣe fi ń ṣorí burúkú, Yomi. Àbí ta ló kó fóònù fún? iPhone àti Samsung tán rà fún, ta ló kó fún? Ta ló kó fóònù fún, Yomi? Ó kó odidi fóònù 2 dání gbangba. O ò lè fi pa owó. Ayé Yomi ti bàjẹ́. Kéèyàn dẹ̀ kó fóònù ńlá kó dání. Honestly, I don't understand. Àwọn ọmọ tí ò tó Yomi, wọ́n ń fi Samsung kékeré, wọ́n fi ń pa owó lórí cyberspace. Àwọn ẹgbẹ́ Yomi, àwọn tó ń jọjọ jẹ́ yẹ̀yẹ́ Britty, wọ́n ń fi fóònù ọwọ́ wọn, wọ́n fi ń pa owó lórí cyberspace. But Yomi ṣorí burúkú káàkiri. Nígbà tó wá lọ sí US, kí wá ní ká ṣe sí? Ó lọ sí US, ó lọ ń jagun justice. Ta ló rán ẹ? Ṣé àbọ̀dé protest tó lọ ṣe ní ọ̀dọ̀ Trump, ṣó ní lẹ́tà tó wá kọ ètò ní kó arrest bàbá Mohbad? Ẹ ṣé máa, thank you màmá mi Àníkẹ́. Ṣé Trump ló rán ẹ níṣẹ́ pé kó lọ arrest bàbá Mohbad? Olórí burúkú ara ẹ, because wàá tún dé sìn, wà nípò ti kọ lẹ́tà sí Trump. Wàá lọ kọ lẹ́tà sí Trump. Wà ní lẹ́tà ẹ, wà lóun ló jẹ́ kí Trump kó ṣe kíni, kó invite kíní kan. Olórí burúkú ara ẹ, ó lè ní tìtorí tiẹ̀ gan ni Trump tó ṣe wá ń bọ́ǹbù àwọn kí ni wọ́n ti ń pè wọ́n, àwọn terrorist. Ó lè sọ pé tìtorí tiẹ̀ ó ní Trump ṣe wá ń bọ́ǹbù wọn. Ó ga fún ẹ o, ó ga fún ẹ Yomi, ó ga fọmọ tó, ó bọ́ lọ́wọ́ ọmọ tó ń dẹrú, ó bọ́ lọ́wọ́ àwé. Honestly, Titus Taylor, bọ̀bọ́ yẹn ẹ ṣàfilẹ̀ o, ẹjọ́ máa ṣorí burúkú ẹ̀, because orí burúkú tó ń ṣe yẹn kò ní wait. Orí burúkú tó ń ṣe yẹn kò ní wait. Kò fẹ́ kí bó ṣe wà yẹn, kò fẹ́ kí justice tán. Tí bàbá Mohbad tán bá ṣe DNA tán sí Mohbad sìn, ẹjọ́ ẹ mọ ọgbọ́n tó ń dá. Kò fẹ́ kí justice yìí tán. Ó fẹ́ ká wá máa fa lẹ́tà tó ń kọ yẹn, ká wá máa fà níbí kí justice má kúrò ńlẹ̀. Irọ́ ló pa o. Justice ó máa kúrò ńlẹ̀. Á kúrò ńlẹ̀. Yes. Kólúkálukú gbalé ẹ̀ lọ. Ẹ gbalé yín lọ. Yomi, gbalé ẹ̀ lọ. Gbalé ẹ̀ lọ. O ò wúlò fún ìjọba, o tún ṣọ́ọ̀tì fúnra ẹ. O ò wúlò fúnra ẹ gan, o ṣọ́ọ̀tì fún ìjọba. O ò mọ nǹkan tó fẹ́ ṣe. O wá ń try plan B ẹ. O wá ń try plan B. Ṣé o ṣàmì pé mò ń ṣe live? So sorry, let's continue, ṣẹgbọ́. So that is it o, that is it. Tí bàbá Mohbad tán bá ti ṣe DNA tán,
if Baba Mohbad finished doing his the DNA and he decided to bury Mohbad, Yomi, maybe you will now say Baba Mohbad should not bury Mohbad though. Maybe you will stop him from doing it, because this letter he wrote, he wanted us to be talking about it. He wanted us to be going back and forth on it, so that Baba Mohbad will not be Ṣẹ̀rí olórí burúkú yìí, so that Mohbad do not be buried. That was what he is trying to do, and you have failed. You have failed. So you now want to now open fresh case. They now say, okay, you want to arrest Baba Mohbad, you want to do this one. Like, who told you? You are just deceiving yourself. Police want this case to die down. Yes. Honestly, wọ́n sanwó fún gan, wọ́n fún lówó. Ọgbọ́n tó máa ń dá, you see, ọgbọ́n tó máa ń dá ni pé ó máa yáwó, á wá ṣe upfront ló ṣe nu justice. Ẹ sọ fún mi sìn, US tó lọ, Canada tó lọ, ẹjọ́ ṣé torí justice ló ṣe lọ. That is why ṣe rí gbogbo àwọn live tó ti ń ṣe mi ò kí ń gbọ́. I don't listen to them. Gbogbo even àwọn tán court mi kí ń gbọ́. Kí ló fẹ́ máa sọ? So gbogbo live tó ń ṣe yẹn, ṣé ó máa sọ fún wa sí pé I went to Canada to protest for justice for Mohbad, or I went to US to stage a protest for justice for Mohbad? Ó máa sọ fún wa pé I went there because of justice for Mohbad. Stop it. Will he tell us he went there purposely because of justice for Mohbad? Owó tó fi ṣe housewarming before joining J4M. Yeah. Honestly, ṣẹ́rí bọ̀bọ̀ yẹn. So we don't need to waste our saliva on this Yomi. Okay, he's actually said that before he travel. Ṣẹ̀tìgbọ́. Mi ò kí ń wo live o. I don't watch his live again tipẹ́tipẹ́. I'm not the type tẹ́ pé bóyá màá máa wo nǹkan màá ní mi ò wò, àbí mo join live kan màá ní mi ò join. No, I'm not that type. Tí mo bá ń gbọ́ live ẹ̀, I will tell you pé mo máa ń listen, mo máa ń gbọ́ live ẹ̀, but mi ò kí ń listen sí live because live ẹ̀ mi ò understand. He said that láti fi yá owó lọ́wọ́ ẹni tán ló yáwó lọ́wọ́ ẹ̀yìn 5 million tó yá lọ́wọ́ ẹnìkan. Ẹjọ́ kí lorúkọ ẹni yẹn náà tó yá 5 million lọ́wọ́ ẹ̀, tí tẹ́ni yẹn wá sọ pé òun ò ní gbà mọ́ pé òun ti fún nǹkan tó máa ń ṣe nìyẹn. Upfront wọ́n wá bá yín pé kán yá pé àwọn fẹ́ ṣe kinní kan fún justice for Mohbad, kinní kan wọ́n á yá owó yẹn. Ṣé ẹ mọ̀ pé owó yẹn ni kí lorúkọ ẹ fẹ́ yá lọ́wọ́ Adéwùmí? Owó yẹn òun ni financial secretary tó fẹ́ yá lọ́wọ́ Adéwùmí tíyẹn sọ pé no. Owó yẹn ló lọ yá lọ́wọ́ ẹlòmíì, tíyẹn wá sọ lórí láìvù Jọlá pé òun ò ní gba owó yẹn mọ́, pé náà òun ò ní gbà mọ́. Owó tó máa ń fẹ́ gbà ní pay before service activist. Exactly. Expander, yes. Owó yẹn ló lọ yá lọ́wọ́ ẹlòmíì, wọ́n yá lọ́wọ́ mo ti gbàgbé orúkọ lady yẹn tó ń yáwó yẹn lọ́wọ́ ẹ̀, tíyẹn wá ní pé pé kó máa mú lọ pé ṣèbí fún justice. Ẹ ti understand? Kò fẹ́ kí justice yìí ó máa lọ bó ṣe wá, ó máa lọ. So kò lọ wá iṣẹ́ mi ṣe, o lè wá tẹpa sí justice náà. O lè tẹpa sí justice Yomi, kò possible. It's not possible.
Ọlọ́run máa fún Mohbad ní justice. So ìyẹn lọ bẹ́ẹ̀. Mo tún láti ìwọ ń sọ pé èmi pé kinní kan wàmí olófẹ́ get monetization. Ṣé rí pé Láti olè ní bọ̀bọ́ yẹn? Ṣé rí pé olè ní Láti? Ṣé rí gbogbo ariwo tí Láti ń pa látijọ́ ìyẹn? Ṣé mọ̀ pé ó sì ń fi orúkọ bàbá Mohbad gbawó lórí YouTube? Ó sì ń fi orúkọ bàbá Mohbad ó sì fi ń gbawó lórí YouTube. Gbogbo fọ́tò bàbá Mohbad sì wà. Ẹ rò pé bàbá Mohbad, in fact tẹ́ bá wò dáadáa ẹ máa rò pé bàbá Mohbad ló ní péjì yẹn lórí YouTube. Àwọn èèyàn wá fọ́lò ẹ̀ lọ bí wọ́n wá fọ́lò Láti lọ. Láti gan mọ̀ pé òun ti wọ 4,000. Àwọn èèyàn wá ti torí bàbá Mohbad ó gbé picture bàbá Mohbad intentionally ló fi picture bàbá Mohbad sí orí status. Láti Ọlọ́run ò lè dáríjì ẹ̀. O ò lè rí ìdáríjì Ọlọ́run Láti. Ọlọ́run ò lè dáríjì ẹ̀. Ọ̀sán yìí ló wá sọ pé òun lọ yọ kúrò lórí kinní. Ọ̀sán yìí ni Láti sọ pé òun wá lọ yọ. Ọ̀sán yìí ló wá lọ sọ pé òun yọ picture bàbá Mohbad kúrò lórí status òun. Orin tó ń pariwo yẹn, orin yẹn sì wà lórí péjì Láti. Orin yẹn sì wà lórí péjì Láti. Láti. Honestly, mi ò mọ nǹkan tí mo máa sọ fún. Mi ò mọ nǹkan tí mo máa sọ fún bọ̀bọ́ yẹn. Bọ̀bọ́ yẹn ó ń pa ṣégè nínú irọ́. Ó ń pa ṣégè nínú irọ́. Ọ̀sán yìí ló ṣẹ̀ṣẹ̀ wá yọ orin yẹn kúrò. Bẹ́ẹ̀ ṣe wá yọ fèsì ẹ̀ ló wá yọ fèsì bàbá Mohbad kúrò. Àwọn èèyàn kan tẹ̀lé lọ ni wọ́n fi pé bóyá bàbá Mohbad òun ló ní péjì yẹn. Ọ̀sán yìí ló ṣẹ̀ṣẹ̀ wá yọ kúrò. Ọ̀sán yìí òun ni Láti ṣẹ̀ṣẹ̀ wá yọ tó ṣẹ̀ṣẹ̀ wá yọ kúrò ńbẹ̀. Láti ó lè ní ẹ o. Ó lọ impersonate bàbá Mohbad lórí péjì ẹ̀. Láti ó lè ní ẹ ò lè bọ́ ńbẹ̀ o. O ò lè bọ́ ńbẹ̀. Tọ́ bá ló máa bọ́ ńbẹ̀ rọ ló pa. Láti o ò lè bọ́ ńbẹ̀. Bó ṣe impersonate bàbá Mohbad. Ìwọ gan ò mọ̀ pé ṣé ẹ ti rí ordinary 3 videos péré ni Láti ní tí Láti dẹ̀ ní 4,000 subscribers. Orí ojú bàbá Mohbad òun ni Láti fi ń gba owó. Ẹ wò ó. Kíní 3 péré ni Láti ní. Láti ìkànnì ẹ o. Ìkànnì ẹ Láti o. Ojú bàbá Mohbad òun ló fi kó subscriber jọ. Àwọn 4,000 yẹn sìn. Àwọn aráàta ló dẹ̀ pọ̀ jù ń bẹ̀ o. Àwọn 4,000 yẹn sìn Láti. Kí ni kán máa wò lórí péjì ẹ̀ lẹ́yìn tó ti gbé ojú bàbá Mohbad kúrò? Because wọ́n fi pé bóyá bàbá Mohbad nìyẹn. Láti ìkà burúkú ni ẹ́. Ọ̀gbágbá dẹ̀ ni ẹ́. Ìkà ọ̀gbágbá ni ẹ́. Ìkà burúkú. Ẹ wo péjì Láti o. Ṣẹ́rí fídíò 3 péré tí Láti ní lórí péjì ẹ̀ ni. Fídíò 3 péré tí Láti ní lórí péjì ẹ̀ ni. Ṣẹ́rí 3 videos. Ṣẹ́rí 3 videos. Ọ̀sán yìí ni Láti ṣẹ̀ṣẹ̀ change ojú bàbá Mohbad kúrò ní bíbá. Ṣẹ́rí nǹkan tó wá gbé sí lọ́sàn-án yìí rèé. Nǹkan tí Láti gbé sí orí péjì ẹ̀ rí. Ọ̀sán yìí ni Láti ṣẹ̀ṣẹ̀ change ẹ̀. Láti ìkànnì ẹ o. Ojú bàbá Mohbad òun ni wọ́n fi kó 4,000 jọ. Àbí kí ni 4,000 wò nínú bíbá ìsìn? Ẹ̀yin náà ẹ wò ó. Kí ni 4,000 wò ń bíbá? Ẹ̀yin ẹ wò ó. Láti 6 months ago 6 views òun ni Láti ní pẹ̀lú adúrú 4,000 tí Láti ní bíbá.
4,000 subscribers ṣé ẹ ti rí ordinary kinní tó post 6 views ṣé ẹ rí pé page ẹ̀ ò wá active but ó gbé ojú bàbá Mohbad sí láti lè fi gba subscribers láti lè fi ta page ẹ̀ ó fi ojú bàbá Mohbad ta page ẹ̀ fáwọn èèyàn olè burúkú olè àti inú oyún ni bọ̀bọ́ ẹ̀ ti ń jalè àti inú oyún ni Làtí ti ń jalè àti inú oyún òun ni Làtí tó ti ń jalè. Làtí ṣó fẹ́ sọ fún mi wípé o mọ̀ pé page ojú bàbá Mohbad ló gbé sórí YouTube tó pariwo tó kékéké tó ló fẹ́ arrest bàbá Mohbad ó fẹ́ gba lọ́ọ̀yà ìkànnì ìwọ bọ̀bọ́ yìí o ẹ máa wo ṣẹ́ ti rí ṣẹ́rí 3 videos péré ni Làtí ní 3 videos péré òun ni Làtí ní ṣẹ̀dẹ̀rẹ̀ àwọn 3 videos yẹn ṣẹ́ ti rí àwọn 3 videos yẹn péré lélẹ̀ ṣẹ́ ti rí láti 6 months ago ó ní 6 views ó dẹ̀ ní 4,000 subscribers ṣẹ́rí ọ̀sán yìí ló ṣẹ̀ṣẹ̀ change fọ́tò yìí o ọ̀sán yìí ló fi fọ́tò yìí sí o ojú bàbá Mohbad ló wà ní méjèèjì ojú bàbá Mohbad ló wà níbẹ̀ àwọn aráàta tán bá kàn ti rí pé bàbá Mohbad ni wọ́n á kàn sáré fọ́lù ẹ̀yìn àwọn aráàta tán bá ti rí bàbá Mohbad wọ́n á kàn sáré fọ́lù ẹ̀yìn pé Mohbad dad wọ́n á rò pé bàbá Mohbad ọ̀sán yìí ló change ìkà burúkú ìkà ṣe rí i pé ó ń ja bàbá Mohbad lólè gan ó ń impersonate bàbá Mohbad lórí YouTube ìkà ní ẹ̀ Làtí ìwọ impersonate bàbá Mohbad lórí YouTube kí ni àwọn subscriber tó tẹ̀lé kí ni wọ́n wò lórí page ẹ̀ ṣe bójú bàbá Mohbad ni wọ́n fi kó subscribers jù ojú bàbá Mohbad ìkà ní ẹ̀ bọ̀bọ̀ yìí wàá bẹ̀rù ẹ níbodè Làtí olè ò ní gbé wàá bá ẹrù ẹ níbodè ìkà ní ẹ olè ní ẹ olè ọ̀gbágbá ní ẹ ìwọ tó fẹ́ gbà àwọn èèyàn ní 3 million naira tó ní kán lọ máa kó 3 million naira wá fún ẹ ìwọ máa fún wọn ní passport ìwọ máa fún wọn ní visa gẹ́gẹ́ bí island consular tó jẹ́ Làtí ó lè bọ́m̀bẹ̀ ó sì máa ṣẹ̀wọ̀n part 2 Làtí ó sì máa ṣẹ̀wọ̀n part 2 sórí part 1 yẹn kò jámọ́ kankan azin kò ká ẹ lára kò wọ ẹ lára rárá Làtí wàá sì ṣẹ̀wọ̀n part 2 wàá ṣẹ̀wọ̀n ní island ó sì máa lọ ṣẹ̀wọ̀n island Làtí ó lè ní ẹ̀ àmì ìrírí èèyàn bíi eléèrí láyé mi kò sí kankan tán wò lórí péjì ẹ kí ló gbé síbẹ̀ tí wọ́n ń wò odidi èèyàn 4,000 ó dẹ̀ gbé 4,000 yẹn dání sìn wọn monetize ẹ̀ àbí ó fẹ́ ní wọn monetize ẹ̀ wọ́n monetize ẹ̀ òun ló ṣe ń gba owó lórí fídíò bàbá Mohbad. òun ló ṣe ń gba owó lórí fídíò bàbá Mohbad ìkà burúkú ìkà oníyọ̀rọ̀ lẹ́nu Làtí ìkà oníyọ̀rọ̀ lẹ́nu ó ṣojú hóíhóí thank you dodo boy ẹ ṣé gan ó ṣojú hóíhóí Làtí ìwọ ń sọ̀rọ̀ monetization ó ló fẹ́ kí gbogbo pages ẹ̀ kó wà monetized ó wá ń wá àwọn tó máa bẹ́ẹ̀ monetize TikTok yìí Làtí sórí ẹ̀ ò pé ni ṣe rí i pé Làtí ó máa ya dìdìrín kú ni o Làtí ó máa gọ̀kú ni o Làtí wàá gọ̀kú ni o Làtí ò ṣe lọ sórí Google kó lọ Google for information Làtí tiẹ̀ ti yìnrìn o Làtí tiẹ̀ ti ta o ìwọ ò lè lọ sórí ó wà ń bíbá níjẹta
àbí jọ̀wọ́ tí mo fi ń pariwo countries tẹ́ pé TikTok monetize fún, tẹ́ pé wọ́n wà monetized. Ó wà ń bíbá yìí o, mo mọ̀ pé ó wà ń bíbá, ó wà ń bíbá tó ń garùn látojú wíńdò. Mo pariwo, ó dẹ̀ gbọ́ o. Ó mọ countries, abóró pé mò ń parọ́ ni. Èmi máa ń ṣe, mo máa ń káàkiri, as in, mo máa ń explore. Ṣé o mọ̀ túmọ̀ exploration ni? Èmi máa ń search fún information, mo máa ń search fún new things, because mo máa ń fẹ́ mọ new things. Ìwọ mọ bó ṣe lè ṣe mọ̀ bóyá island ó wà monetized or not. Ṣebí mo ti ṣàlàyé fún ẹ rí nínú green app. Ṣé mi ì ṣàlàyé fún ẹ ni? Gbogbo ìgbà tá a fi ń sọ̀rọ̀. Ṣebí mo sọ fún ẹ wípé island is not monetized bí Canada náà. Island ò wà monetized. Kí ló tún fẹ́ gbà nínú? Ṣé o rí pé Níkẹ́ máa ń sunkún lójoojúmọ́ pé èmi ń gba owó lórí kinní, èmi ń gba owó lórí kinní, tí mo ní ó máa parẹ́ ni. Pé torí pé èmi orí dá mi ibi tí orí dá mi sí, Ọlọ́run ti mọ̀ pé ilẹ̀ ọlọ́ràá ni o, máa lọ síbẹ̀. Bó tẹ̀ gbédè wọn ṣáàtẹ̀ máa lọ bẹ̀ náà. Ìwọ ni wọ́n lọ síbi tó lọ yẹn. Ó nìyẹn sí monetization dé, kò sí kankan tó rí gbà. Ó kàn ṣáà wà bí aṣálẹ̀ ṣáá. Ó kàn wà bí aṣálẹ̀ tí erosion ti gbá lọ. Ṣé o mọ̀ túmọ̀ erosion láti? Ṣé o mọ̀ túmọ̀ erosion? Ó dàbí yẹ̀pẹ̀ tẹ́ pé erosion ti kọjá lórí ẹ̀, tó ti gbá gbogbo nutrient orí ẹ̀ tó ti gbá dànù. Ó wúlò rárá. Láti ó wúlò. Báwo lo ṣe ń comprehend pẹ̀lú ìyàwó ẹ̀? How? Ṣé ìyàwó ẹ̀ náà ló máa ń mú gbogbo idea wá fún ẹ ṣá? Ṣé ìyàwó ẹ̀ ló máa ń mú? Ṣé Bílíkì ló máa ń fún ẹ ní gbogbo idea? Ọlọ́run tún wá ṣe Bílíkì ò sí ní ìròpó wà lórí social media. Òun náà wà social media oriented. Tí ẹ mà ti wá ta o. Láti ó sí ní country tó ti lè pa owó, ó lè pa owó. Ó lè ń sunkún monetization ni. Ó lè pa owó rárá. Mo ti ṣe é pa ní tìyẹn, èmi lèmi ṣe é, èmi ni mo fi yẹn ṣe é. Láti èmi ni mo fi yẹn ṣe é pé láyé fàbàdà ó lè pawó lórí social kí ló tẹ̀ máa ń pè lórí social network yìí o, kò lè pawó. Èmi ni mo fi ṣe é. Tó bá ń wá ẹni tó fi ṣe é, má lọ jìnnà. Má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjò rárá. Kọ̀ǹfọ́ ló ń ṣe é Láti. Kò sí, ó lè pa sílè kan lórí social network, gẹ́gẹ́ bó ṣe ń pè social network. Èmi lèmi ṣe é ní tìyẹn. Gbà bẹ́ẹ̀. Èmi ni mo ń ṣe é. Ìwọ tó mọ̀ kankan. Bó ṣe wà yẹn, bó ṣe wà yẹn, wó tẹ̀ gbàgbé. Honestly, ó tún fẹ́ máa ta visa ní 6 million. Ó lè rí, ó kàn máa wẹ̀ wọ́n ni. Láti ó máa wẹ̀ wọ́n. Kí ló fi ń ṣeré bí orí ọká ẹ̀? Ó máa wẹ̀ wọ́n. Lọ ṣiṣẹ́, lọ máa kólẹ̀ kó dọ̀tí. Irú Làgàtà ń sìn tó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ mi pé mo bóun wáṣẹ́. Ó yẹ kí Làgàtà máa jí lójoojúmọ́ kó máa dúpẹ́ lọ́wọ́ wa lórí platform pé ọpẹ́lọpẹ́ Comfy, òun ló bóun wáṣẹ́ kólẹ̀ kó dọ̀tí tó ń ṣe. Nígbà tá a bẹ̀rẹ̀ justice, gbogbo bá ṣe ń ṣe justice, ṣé Làgàtà ṣiṣẹ́? Ṣé kò yẹ kí Làgàtà kó wá fún wa ní 10% salary tó ń gbà?
because ó ń sọ ń sọ lóun ti ń ṣiṣẹ́ òun wà níbi iṣẹ́ báyìí tí wàá ṣe tán máa pè padà. Ẹ jọ̀ọ́ tó bá yẹ pé lóòótọ́ ni Lagata ti ń ṣiṣẹ́ ni tí kì í ṣe pé ó ń gbé àwọn orí platform yẹn ó ń gbé wọn nígàn, tó yẹ pé lóòótọ́ ni ẹ jọ̀ọ́ ṣé kò yẹ kí Lagata kó wá fún wa ní 10% lórí platform wa, because àwa làwa tì síta pé kó lọ wá ṣe. Ẹ jọ̀ọ́ ẹ gbọ́ ṣé mo parọ́ ni? Ṣé mo parọ́? Ṣé kì í ṣe àwa kí Lagata wá fún wa ní kí Lagata iṣẹ́ kódọ̀tí tó ń ṣe? Àwa la wá iṣẹ́ kódọ̀tí kólẹ̀ kódọ̀tí tí Lagata ń ṣe. Àwa tá a bá wá rè lórí platform yìí dẹ̀ 10% wa Lagata tó bá mú wá ikú pa ẹ́. 10% wa lórí platform yìí because a lè tiẹ̀ síta tán kábẹ́ wáṣẹ́. Ojoojúmọ́ tí bá ń lọ bí iṣẹ́ ni mo máa ń fi kólẹ̀ kódọ̀tí tí máa fi ń hàn ẹ́ pé Lagata iṣẹ́ tó fìtẹ́ rè torí bó ṣe ga yẹn ó kàn lè gàgà ìyà lásán. It is not possible. Àwọn tó ga tó láǹkì dáadáa kì í ṣe pé gíga òṣì ẹ kò kàn á máa fi dóbò. No, bó ṣe ga yẹn wàá lè máa gbé àwọn kíní drum yẹn wàá lè gbé dáadáa. Drum tó bá wà nílẹ̀ẹ́lẹ̀ wàá lè wàá fà tu ọwọ́ kan báyìí wàá fà láti underground wàá fà báyìí. Ṣé pé kò bí mọ̀ bóyá underground bóyá ẹ máa ń gbé dọ̀tí sí underground. Mi mọ̀ bóyá ẹ máa ń gbé sí underground ẹ pé ẹ kàn ṣì kíní ẹ báyìí ẹ kàn fà láti ibẹ̀ ni. Àwa tá a bẹ́ẹ̀ wáṣẹ́ kólẹ̀ kódọ̀tí tó ń ṣe lélẹ̀. Àwa tá a tiẹ̀ síta rè pé no, you cannot just be wasted like that. Àwa tá a jẹ́ kó máa rìn kiri orí platform rè. Ẹ̀yin kíní burúkú yìí. Tó bá ẹ mọ impact mi, ẹ lè mọ̀. Mi ò dẹ̀ ready àti para mi fún anybody because ẹni tó bá ti kú lẹ máa mọ impact ẹ̀. Èmi ò ready àti fi ara mi lẹ̀ fún anybody. Ẹni tó bá fẹ́ kí n kú ló máa gba ikú mi kú. Lórúkọ Jésù mi ò ní ikú kíkú kan kú bí kò ṣe yíyè. Mo máa yè ni láti jí ìrere iṣẹ́ Olúwa fún ẹ̀yin adití Lagata, Lati àti Bingo. Tó yẹ kó wá fún wa ní 10% ń bíbà lórí burúkú ẹ abáramóore jẹ àwa tá a tiẹ̀ síta rè. Mo máa ṣèrègùn yẹn títí justice máa fi tán ni lára ìwọ Lagata yẹn. Àwa tá a tiẹ̀ síta kó lọ wá ṣẹṣẹ rè tó o máa káàkiri tó o máa waste away kiri lórí platforms oríṣiríṣi kó máa yọ ẹnu sọ̀rọ̀. Àkókò mọ̀ bóyá o kàn ń mú àwọn yẹn bóyá ò mú wọn nígun ni àbí bóyá ò ń gbé wọn nígun àbáyàn ṣe ń sọ ni àbí lóòótọ́ ló ti ríṣẹ́. Tẹ́ pé lóòótọ́ ló ti ríṣẹ́ ni ó yẹ kó mú 10% ẹ wá sórí platform yìí. Àwa tá a jẹ́ kí life ẹ better lélẹ̀ because o lè wà ní UK kó má san tax. Dodo boy thank you ẹ ṣé gan. O lè wá ní UK kó má san tax. Àwa tá a tẹ síta rèé tá a jẹ́ kó má san tax nílùú yẹn. Tẹ́ pé wọ́n lè recognize ẹ because tẹ́lẹ̀ you were not recognized. O kàn ń gbowó ni o lè máa gbowó lọ́wọ́ ìjọba kan respect ẹ. Nonsense. Back to you Lati. Ó ló fẹ́ wà monetize lórí TikTok. Ó ló fẹ́ máa ó ní bí Comfort ṣe ń ṣe bó ṣe ń ṣe advert yẹn bó ṣe ń advertise product yẹn ìwọ náà fẹ́ máa advertise product. Ó fẹ́ máa advertise product. Really? Mówó wá tó bá mówó wá màá kọ ẹ̀ máa put ẹ̀ through. Mú owó wá ó ti yẹ mú owó wá náà gbogbo àwọn tó wà lórí page yẹn kò sẹ́ni tó mọ̀. Ọ̀bọ gbé ọ̀bọ pọ̀n gun ọ̀pẹ òun ni gbogbo yín láti ìbẹ̀rẹ̀ títí dópin. Ọ̀bọ ń gbé ọ̀bọ pọ̀n gun ọ̀pẹ òun ni gbogbo yín bẹ̀ yẹn. Mú owó wá béèrè fún àkáǹtì mi. Ṣó ti yẹ béèrè fún àkáǹtì mi
tí mo fi ń gba euro ó ti yẹ euro náà lẹ́ ó kún ná bèrè euro àkáǹtì mi I go send am to you kó o dẹ̀ san kí ni san 200 euro síbẹ̀ kò pọ̀ jù san 200 euro sínú euro àkáǹtì mi ṣó ti yẹ máa put ẹ through ṣe bó fẹ́ máa ṣáàdùbàtì lórí ìwọ náà fẹ́ ní TikTok shop. ṣé CQ Beauty ẹ o tó bá ń ṣe ìwọ fẹ́ ṣe wọ́n bí sómi mẹ́ja ni láti ṣé wọ́n bí sómi mẹ́ja ni ṣé mo bẹ́ẹ̀ polówó CQ ẹ mo bẹ́ẹ̀ yà sídìí CQ Beauty kí ló dé pẹ̀lú ìwà àti nǹkan tí bá ń ṣe ló fẹ́ ṣe ṣé wọ́n ṣépè fún ẹni ṣé ò ya wèrè mọ́ tilẹ̀ láti so TikTok shop tí mo tún ọ̀rá ń ṣe ní ẹ̀gbẹ́ kan torí ẹ sọ pé mi ò níṣẹ́ mo dẹ̀ wá ṣẹ́ fúnra mi pẹ̀lú ìwọ̀nba fóònù tí mo ní olórí burúkú ní ẹni lànà tí wọ́n di ẹ ṣá mo tún ọ̀rá ń hózù lẹ́gbẹ̀ẹ́ kan kí ló dé ṣé o tún fẹ́ bà TikTok shop jẹ́ fún mi ni ṣé o tún fẹ́ bá mi bà á jẹ́ ni ṣé o tún fẹ́ bà á jẹ́ fún mi ni kí jọ má kó ẹsẹ̀ òsì ẹ wá o má kó ẹsẹ̀ òsì ẹ wá rárá ọmọ ẹ̀ kan blọ́ọ̀kù mi o má jẹ́ kí wọ́n blọ́ọ̀kù mi o because ẹsẹ̀ tó bá ti kó wá láti jẹ́ ìsìn mo kàn sinmi díẹ̀ ni mò ń try àti arrange ara mi lórí app yìí ni mò ń try àti arrange ara mi ó ní mo ṣe sinmi díẹ̀ ó ti yẹ because mo mọ̀ pé mo ṣe ń ṣe advert yẹn inú ẹ ò dùn inú gbogbo yín ò dùn olórí burúkú Bingo náà òun náà sọ tiẹ̀ jáde ó sọ tiẹ̀ jáde ó ní mo fẹ́ trend by force why tí mi ò ṣe lè trend by force àwọn tó ń trend yẹn ń kọ́ ṣé wọ́n fine lójú jù mí lọ ni àbí ṣé ojú mẹ́rin lèmi ní ni àbí orí mi tó ju ara lọ tẹ́mi náà ò ṣe lè ṣe trend torí èmi ò mọ̀ nǹkan tó ń bí yín nínú nípa ọ̀rọ̀ mi ẹ máa kàbùkù ẹ máa kàgbákò nípa nítorí kọfí ìwọ náà máa fẹ́ trend mà nìyẹn láti ṣé o dẹ̀ lè trend ṣá ṣé o dẹ̀ lè polówó TikTok shop ṣá it is not meant for you ìwọ tó bá ti lè update ara it is not meant for you o gbọ́ láti o lè ṣe kó ń ṣiṣẹ́ ẹ̀ ó yẹ kó lọ kó discover ara ẹ̀ láti before you do anything at all go and discover yourself láti go and discover yourself this digital system is not meant for you digital system is not meant for you àwọn tó bá ní kinní ló lè ṣe even Facebook gan ó dẹ̀ pọ́n monetize Facebook ó dẹ̀ pé Island wọ́n wà monetize lórí Facebook ìyẹn mi I don't know that okay but you see this race is not for the swift ó ti yẹ láti it is not for the weak ones it is not for those that doesn't have brain tó o bá ní ọpọlọ lórí Facebook o lè gbá ṣíngbáyìn wàá máa ṣe ni o ò ní lè jẹ́ ń bẹ́ẹ̀ wàá máa fà á ni kò ní tóra wọn tó bá ti lọ́pọlọ lórí Facebook gan o ò lè jẹ́ nǹkan kan láti mo sọ́rí gan èmi kọ́ èmi ni mo ṣe o èmi tí mo ṣe lélẹ̀ ṣó ti yẹ èmi tí mo ṣe lélẹ̀ èmi ni mò ń ṣe ó ti yẹ láti o ò lè gbowó kankan lórí Facebook o ò lè gba owó kankan lórí TikTok ó ti yẹ wàá gbà bẹ́ẹ̀ ni kádàrá ni èmi ni mo fi kádàrá yẹn sí ẹ lórí sí ẹ lára èmi tí mo fi kádàrá yẹn sí ẹ lára lélẹ̀ láti torí o ti ṣe ayé o ti ṣe ẹlẹ́dàá bàbá Mohbad ó dẹ̀ ti ṣe Mohbad òkú ọ̀run fún ara ẹ̀ ó ní mo ṣe gbé àgbélébù yẹn fún ẹ tó pé kó máa gbé lọ kò sí péjẹ kankan lórí social network yìí wèrè
lórí social network according to you social media náà ń pè social media náà ń pè mí ò mọ social network tautology ẹ̀ ó ti yẹ kò sí péjì ẹ kankan lórí social network ẹ yìí tẹ́ pé wàá ti gba owó ó lè gbowó wàá máa bá láyé fọwọ́ tì ní kò ń ṣèpè torí kádàrá ẹ̀ nìyẹn kádàrá tó gbé wá sáyé mi lèmi change kádàrá yẹn tí mo change. So o ò lè rówó gbà o ṣó ti yẹ máa kẹ́ anybody lọ tún un but tó bá send €200 péré sínú euro account mi mo lè ṣàánú ẹ kí n put ẹ through kí n bẹ arrange page ẹ wò ó tí màá bẹ arrange page ẹ báyìí inú ẹ máa dùn ni inú ẹ ó máa dùn ni tí màá tún gba gbogbo password ẹ lọ́wọ́ ẹ máa bẹ arrange gbogbo page ẹ yes make me the doctor of your page but kò ń ṣe pẹ̀lú €200 owó gidi wàá sanwó gidi tí màá bẹ arrange page ẹ dáadáa tí page ẹ máa wà tó máa ní good standard ṣó mọ̀ pé Facebook ti change láti o kúkú mọ̀ gbogbo àwọn nǹkan yìí ni o mọ̀ àwọn petty things láti o mọ̀ you don't know o mọ̀ gbé owó gidi wá gba donation lórí platform ẹ ṣó ti yẹ. màá fún ẹ ní euro account mi kó o san sí ìwọ tiẹ̀ try mi wọ́n ní dánwò ló bí yọkẹrẹ tí mi ò bá ti ní gba password ẹ kí n gba gbogbo nǹkan orí Facebook ẹ kí n bẹ arrange page ẹ dánwò tí mi ò bá ti bẹ arrange ẹ wá drag mi lórí social network ó ti yẹ kó wá drag mi tí mi ò bá ti ní bẹ arrange láti ìwọ ló sórí téèyàn bá ti ní ọpọlọ wàá súnmọ́ ẹni tó lọ́pọlọ bó ṣe ń ṣe láyé nìyẹn kò síbi tí o lè gbé shoulder pad ẹ lọ sí tí tó ṣe báyìí kò síbi tí wàá gbé sí wàá dúró sójú kan ni wàá wà stagnant ni wọ́n máa dúró sójú kan ni o ò ní raise shoulder ẹ̀ ṣó ti yẹ tó o bá ti mọ nǹkan wàá bend down wàá tẹríba kó lè bá lè kó bá lè nímọ̀ lọ́wọ́ àwọn tó mọ̀ but irú yìí tẹ́ pé just àgbófìfo empty barrel lásán that you know nothing about anything me tí ẹ understand kò sí nǹkan tó mọ̀ kí ló dé simple thing Lati does not know you don't know how to go to your Google to ask questions this is your problem because you have problem of assimilation only assimilation problem because even to read gan you have the problem of reading not to talk of pé kó assimilate because nǹkan tó kà gan that you don't even know the pronunciation how can you assimilate what you don't even know it's a big problem sori this word tawa yìí this Gen Z word this Gen Z word the word of digital ni everything is digitalized sori analog system yẹn ó ti mú ẹ lára èmi ni mo dẹ̀ fi ṣe bó dẹ̀ ṣe máa ṣe bá kú nìyẹn lọ́kọ́ sílẹ̀ àbákú la ṣe wúrẹ́ láti ṣé orí analog life yẹn bó ṣe máa ṣe ló lọ nìyẹn ó ti yẹ because everybody bó ṣe ń dàgbà sílẹ̀ everybody ń ṣáàtì update rẹ̀ but you refuse to update yourself kò ń ṣẹjọ́ ẹ̀ náà ọwọ́ mi gbogbo ẹ̀ wà èmi mo ṣe ẹ́ láti èmi mo ṣe ẹ́ èmi ni kí tí bá ń sọ ń sọ àmàrò èmi ní kí ẹ̀ láti ọwọ́ kan fi ló wà until tó bá tó tẹ̀ kó o dẹ̀ sanwó sínú àkáǹtì mi kí n kọ́ ẹ bí wàá ṣe arrange page ẹ because you are just I don't know you are just too archaic you are too archaic for this digital life you are too archaic for the digital world Lati
sorry, o lè gba owó lórí ní orí digital world, o lè gba owó ń bẹ̀, o lè gba owó. Manual life gan àwọn èèyàn ti bínú wọn fún ẹ lówó mọ́. Ṣé tiẹ̀ wá bẹ́ẹ̀ báyìí? wá bẹ́ẹ̀ báyìí ní manual life, manual world, táwọn èèyàn máa tún máa sanwó sákàǹtì ẹ̀ láti wọn ò tún sanwó. Ó ti bá ẹ po, èmi lèmi ṣe é, èmi ni mo ṣe é. Ṣé orí 6 million tó ló fẹ́ máa gbà lọ́wọ́ àwọn èèyàn yẹn níbo? Wọn ò lè fún ẹ lówó láti. Ta ló ń tan bọ̀bọ́ yìí? Ta ló ń tan ẹ? Who dey deceive you? Who dey deceive this guy? Nobody tó máa fún ẹ lówó, nobody tó máa kó 6 million fún ẹ. Ṣo fẹ́ tún lo nǹkan dúdú ni? Ìwo tó o lò níjọ́sí níbo ló wà láti? Ìwo tó o gbé wá, ìwo tó o lò láti níbo ló wà? Tí ẹ ti bá ẹ. Ṣé orí ibi tí ìwo yẹn bá ẹ dé báyìí? Ṣé orí ibi tó bá ẹ dé? Àwọn èèyàn ń kúnlẹ̀ wọ́n ń gbàdúrà sí ẹlẹ́dàá wọn, ìwọ lọ gbé ìwo wá, o lọ gbé ìwo wá láti. Tí ẹ ti bá ẹ. Nígbà tí ìwo bá lọ tí ò rẹni tó rán òun sí, ṣé kò ní wá pa ẹ́ mọ́lé? Ṣé kò ní wá bá ẹ nílé kó pa ẹ́ dànù? Láti you are a I don't know, mi ò mọ adjective. Ẹ jọ̀ọ́ kẹ́nìkan yá mi ní adjective, kẹ́nìkan yá mi ní adjective ní abẹ́ comment section yẹn. Láti láti ewúrẹ́ ló ń jẹ́ láti, ewúrẹ́ ló ń jẹ́ láti. Mi ò mọ bó ṣe fẹ́ ṣe improve ara ẹ. You cannot improve yourself. Ṣorí student tó bá dàbí irú wa, wọ́n máa rusticate ẹ̀ ní school ni. Student tó bá nírò ọpọlọ tó ní, wọ́n máa rusticate ẹ̀ ní school ni. O ti get? Because kò lè gbọ́n, kò lè mọ̀, wọ́n ti rò ó pin. O ti get? Student tó bá nírò ọpọlọ tó níyẹn, wọ́n máa rusticate ẹ̀ ni. Ẹ jọ̀ọ́ ta ló ní àmọ̀ràn fún láti kó wá bá wa sọ̀rọ̀? Hello? Ṣé anybody fẹ́ sọ̀rọ̀? Hi. Ṣé anybody fẹ́ sọ̀rọ̀? Does anybody have any contribution, anything, for what we've said so far? Any contribution, any addition, any subtraction, anything that you want to add? You can come and add it, based on what we have said so far, based on the justice for Mohbad that we've discussed on, based on kí la tún sọ̀rọ̀ lé lórí náà. So, yes, Ọlọ́run tẹ̀ ṣe pé mi tẹ̀ tí lọ. So let me just talk about this. Baba Davido, daddy wa, grandpa wa, daddy wa, billionaire wa, asset wa ní Nàìjíríà, àwọn billionaire, ara àwọn billionaire wa, daddy Davido. So Baba Davido said that he was going to arrange for a clinic in Lekki, for another DNA test. So when I heard this, I was like, you are going to arrange it. So we should not be expecting an arrangee DNA test. In Lekki that has been marked
for promise, for what? It has been marked for controversy. That is Elegushi area. Yes. We are not going to do that. No, me, I will not even accept that. Even the mother will not accept. The mother will not accept. Àbí ṣebẹ́ gbọ́, ṣebí you hear that part? Ta ni ò gbọ́ part yẹn? Ẹjọ́ ta ló gbọ́ part yẹn? Did you hear that part? Wait, let me play that part. Mbo, let me play it. Emi gan, I'm interested because that lady said she wants a free and fair one, and she want. But tó tẹ̀ ti dárúkọ American Embassy because that's why I know that lady, maybe she's serious and she's being truthful about what she's saying because she wants a fair one. So that's the reason why Timoshi was interested, because I want to see pé ṣó lọ ṣé America, àwọn America ló fẹ́ ṣé wọ́n ti accept kankan mẹ́yìn. So ẹja máa wo bí story ṣe ń lọ. And another thing is that let's talk about iShow Speed.